àgbò àgbò àtàjẹdòyìn aya Sálámì ayẹyẹ bí yìí là ń ṣe Moshood ló gbá mi láago olómìdá kéwì bá mi kí màmá mi ìyá tó tukọ̀ olólùfẹ́ mi wálé ayé bá mi kí wọn ní kíkí ọlá torí ọjọ́ bí wọn èyí ló mú mi bẹ̀rẹ̀ apá òdòrí ìran àwọn bàbá yín kí n lè tọ̀hún máa kí yín bọ̀ wálé ń bí ẹ̀yin lọ́mọ Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹ má dẹ ọmọ Àtìbà òkólówó pé kó gbówó kọ̀wọ̀fà kó fọ̀fà lẹ̀ àṣẹ kó lè bá dìjà kó lè bá dá pọ́nlé kọ́mọ bá lè rí nǹkan ṣe jẹ Ọ̀yọ́ ló bí gbàdúrà ọ̀ràn sẹ́yìn ìkúlé ẹlẹ́yìn ìkúlé ò gbọ́dọ̀ ìyà jẹ bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ tú dànù ọmọ ikú tí kò lè pa ọmọ àrùn kárùn ò lè gbédè Aláàfin ò ládé adé aládìkún ládì fáláàfin Ọ̀yọ́ ládé wà wọn ò kówó rádé àjíṣe bí Ọ̀yọ́ láàárí Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan Àjíkẹ́ o ọmọ àlè máa gbóhùn ẹnu mi ẹ̀yin ò ní bá wọn kú ní rèwerèwe ẹ ti ń jọlá ọmọ àjẹpẹ́ lólédùwà fi ṣe fún yín ìgbésẹ̀ yín ò ní báráyé nú mo ní lọ́lá aláwùrà bí ẹwà yín ò ní rẹ̀ dànù táwa kárìtù ẹ máa rọ́ sí bí ó bá wù yín ṣe bẹ́ẹ̀ kúkú yáwó lọ́wọ́ bàbá ẹnìkan èjì wù mí o èjì ẹnu yín dá mi lọ́rùn rẹpẹtẹ ọmọ Òjó pàṣẹ kẹrẹ má dẹ ọmọ Àtìbà. Happy